celebrate Jesus as a welcome apostle. SMO Mustafa JP Baba Sebioba. Ile ni mo wa mo go kiki Olorun Sebioba akiri sore. Asore kiri baba ma ku ise o. Oya fo soke ni o so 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 so. Hey, ile ni mo wa mo go kiki Olorun Sebioba akiri sore. Asore kiri baba ma ku ise o. Baba ma ku ise. Olorun Sebioba. Hey, baba ma ku ise o. Mo wa owo bo kiki Olorun se bi oba kiri sore asore kiri baba ma ku ise o. Amen. Amen. Je ki enikan ko ki hallelujah ki ngbo. Somebody shout hallelujah. Instrumentalist please. Je ki enikan ko ki hallelujah ki ngbo. Hallelujah. Amen. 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 Engineer, please do something. God bless you. You dara fun yin. E kule o. Iwo to gbo yoba na won bayi. Atan. Hallelujah. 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 Okay, tani erika. Is the next to testify. Marcelibu ina kawe. Balagarabuda garabusa. Rabbi Naseli ina ya. Wastu bilia karaka. Bogwa agbara ton di olowo. I'll be power in you. Lati oni lo. From today. Oh, neri ma loruko je. Jesus name. Let me and you so we raise up our hands and begin to praise God. Begin to praise Him. Praise God. Praise God. Praise Him. Oh yeah, now sing the song. Oh, ah, yeah. God of the whole universe, God of the spirit of the prophet, the power in Israel, we lift you high because you are the Lord. You change it not. You are in the morning, you in the afternoon, also in the night, all times it's you and all times. God will lift you high because of your word. Now I pray everyone that believes, because you believe, that's why you are here. Because you believe in the name of Jesus, your testimony is sure. Loruko Oluwa, hari radajo Yesu ni oruko Jesu, oni hari radajo Yesu Jesu Oluwa wa. In Jesus mighty name. So feyan meje pe iwo le ri, seven people that I am the next to testify. Emi le ri ko, emi le ri ko, emi le ri ko, emi le ri ko. Jokobi Oba, sit down like a king. Hey Joko. Hey Joko. Aladua ni mi o. I am a prayer warrior. Bae, but Joko ya. If you don't want to sit down, no problem. Isa bere ni. The work has start. Okay, anyiti ese baro e Joko. Please, if you are
Ẹyin tí ẹsẹ̀ oró ẹ máa bọ̀. Ó yá. Now, ọjọ́ kan wà. There's a day. Jésù Olúwa ń kọjá. Jesus was passing by. Nígbà tó ń kọjá. And when he was passing by. Àwọn èèyàn wò pé ta ló ń kọjá. Now, people begin to notice that, who is this man passing by? Gbogbo èèyàn fẹ́ rí Jésù. Everyone wants to see Jesus. Kálukú fẹ́ rí Jésù. Everybody wants to see him. Ọkùnrin kan wà nbẹ̀. And there was a man there. Àìsàn ò se máa yẹn. He was not sick. Kò ní wàhálà o. He has no problem. But kò ní ìgbàlà. But he was not having salvation. Kò wá jẹ́ kó ní ìbàlẹ̀ ọkàn. And he didn't have rest of mind. Èèyàn lè lọ́wọ́. You can be rich. Kí ọkàn rẹ̀ kó mọ̀ balẹ̀. And you don't have rest of mind. Kó mọ̀ rọrùn sùn. And you couldn't sleep. Kó mọ̀ lè dáǹkan sí. Or you cannot do anything on your own. Nítorí pé ọkàn ò balẹ̀. He has no rest of mind. Má yẹn. This man. Kò ní ìfọkànbalẹ̀. Has no rest of mind. Torí kò ní ìgbàlà. Because he has no salvation. Ní ọjọ́ náà. Then one day. Jésù ń kọjá. Jesus was passing by. Everybody fẹ́rí Jésù. Everyone was to see Jesus. Òun ò wá ga. And he was not tall. Èèyàn kúkurú ni. Very short. Báwo ló ti fẹ́rí Jésù? How will he see Jesus? Láàrin ọ̀gọ̀rọ̀ ni. Among multitudes. Ó wá gun igi lọ. And he climbed on the tree. Wọ́n pe igi ẹni sycamore. They called it sycamore tree. Ó dẹ̀ gorí ẹ̀ lọ. And he climbed into it. Abẹ́ igi náà ni ó gbà kọjá. That under this tree is going to pass. Ó wá jókòó síbẹ̀. And he sat down there. Ti. Àwọn yẹn dá Jésù dúró. People stopped Jesus. He was seen from afar. Fortunately. Ọdọ ẹ náà ni Jésù gbà. And Jesus passed beside him. Jésù dé bàbá. And Jesus got there. Ó gba gbójú sókè. And looked up. Oh. Okay. Jésù là ń sọ nípa. We're talking about Jesus here. He will not ask you what is your name. Kò tẹ̀ wá ní bèrè pé kí lorúkọ ẹ gan. He knows everything about you. O mọ ohun gbogbo nípa tirẹ. He knows your name. Mo orúkọ rẹ. He knows your brothers. O mọ àbúrò rẹ. Your sisters. O mọ àwọn ẹ̀gbọ́n rẹ. He knows your father. O mọ bàbá rẹ. And your mother's name. O dẹ̀ mọ orúkọ ìyá rẹ. We are talking of Jesus. À ń sọ̀rọ̀ pa Jésù. He said, Lazarus. Lázaro. Come down. Lónìí. Today. Ìgbàlà wọlé. Salvation comes into your house. Lazarus ni emi. Lazarus said me. One thing. Iko to wa mi. Man yen. This man. Ko mo po ma ni oro vat focus. He never knew he's going to have the grace to touch Jesus. Jesus si wa Jericho lo. Ti koja laarin re. Ti kiyesi. Okunrin kan wa ti an pe ni Sakeu. O si je olori agbowo ode kan. O si je oloro. O si fe lati ri eni ti Jesus se. Kò sí lè rí. Nítorí ó pọ̀ ọ̀pọ̀ ènìyàn. Àti nítorí òun ṣe ènìyàn kúkurú. Ó sì súré síwájú. Ogun orí igi sí kámórè kan. Kí ó bà lè rí. Nítorí tí yóò kọjá lọ ní ha ibẹ̀. Nígbà tí Jésù sì dé ibẹ̀. Ó gbé ojú sókè. Ó sì rí. Ó sì wí fún pé. Sákéù. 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 Yára. Kí o sì sọ̀kalẹ̀. Nítorí èmi kò lè ṣàìwọ ilé rẹ̀ lónìí. Ní ọ̀nà. Today. Bí o ti ń lọ. As you go in. Jésù máa bá wọ ilé rẹ. Jesus will enter into your house. Bí Jésù bá ti wọlé. When Jesus enters your house. Number one. Ìkíní. Ìgbàlà wọlé. Salvation has come into your life. Ìfọ̀kànbalẹ̀ wọlé. Rest of my comes in. Àánú wọlé. Mercy comes in. Ìbùkún wọlé. Blessing comes in. Ògo wọlé. Glory comes in. Mo ń sọ̀rọ̀ nípa Jésù. I am talking about Jesus here. Now. Ní báyìí. Gbogbo ẹni tó bá fẹ́ pàdé Jésù. Anyone that wants to meet Jesus. Ó máa sílẹ̀kùn ọkàn. He's going to open his heart. Asílẹ̀kùn ọkàn. He's going to open his heart. Ẹ̀gbọ́n tó wí. Listen to what he says. Mo dúró nínú ilẹ̀kùn. I stand by the door. Mo sún kanlẹ̀kùn. And I'm knocking. Tí ẹnikẹ́ni bá gbó ohùn mi. If anybody hear my voice. Ó máa sílẹ̀kùn. And open the door. Èmi ó wọlé tọ. I will come into him. Èmi ó bá jẹun. And I will eat with him. Àti òun pẹ̀lú mi. And you and I. Yóò rẹ́dì pé kí Jésù kò wá jẹun pẹ̀lú. To Jesus to come and feed with you. Anyway. Olé. My first day of crusade. Ọjọ́ àkọ́kọ́ nínú ìsọjí ìta gbangba báyìí. Mo máa kàn fi ṣe introduction. I normally use it as introduction. Introduction mo máa fi ṣe. I use it for ìdánimọ̀. Ọjọ́ kejì àwálé. Then the second day will be tough. Lónìí. Today. Màá ràn ọ̀rọ̀ àṣẹ sáyé. I'm going to send out the word of authority to your life. 100%. Ó dájú. Ìtàn àyípadà. Your story will change. Ọ̀mí Jésù. How many percent? 100%. Ó dájú. Ìtàn àyípadà. Your story will change. Ọ̀mí Jésù. For the past 10 years. Bí ọdún mẹ́wàá sẹ́yìn. For the past 10 years. Bí ọdún mẹ́wàá sẹ́yìn. Mi lọ crusade kí n lọ ọjọ́ márùn-ún. I have never been to a crusade and spent 5 days there. Ọjọ́ mẹ́ta.
3 days. Months. I do. I'm in Abuja. But this Abuja. 5 good days. Ojo Maru Bako. Sir. The 5 working days of the month. Uncommon miracle. Because this is uncommon revival. Uncommon revival it is. Oh, there's your come on. And before the end of this program, something miraculous. Oh, we Yanuka. Something special. Oh, to yato. Something spectacular. Oh, to yato. Is going to happen in your life. Oh, my son. Let somebody shout hallelujah. Hallelujah. Matuli alaya. Peria daya. Supiniga. Obinaka lobinia. Outara kata ruaba. Ebani obenia. Listen everybody. Awaja ogo. The end of battle. On your ayere lano. Torment your life. Si amere bani chuma. In the same. Roru kajasu. In the name of Jesus. Awaya bina. Jesus. Rubiana Chalavat, my like that, what I be. But I think there are a lot of power put in your coyas. You know, first you have got your glory. That's your law today. Oh, Nerima, you see that demo. So, one now, I'm a judge. Raise up your 2 hands. Wow, I better think bad. I begin to pray. Uluwa. Lord, but you will look down. Ko die me apostle SMO Mustafa Lo. I of Matayo answer my prayer today. Where to go? Oruko Jesus. Salabucha. Oluwa poju ola toro. Ko die me Olusola lo Oluwa. Oya ta mi lo lone. Oluwa poju ola latoro. Oya ta mi lo lone. Aha. Ninu ipade toni. Ayeraye poju ola. Yes. Oya poju ola. Ayeraye poju ola. Yes. Oluwa poju o me. Yes. Oluwa poju o me. Ayeraye poju o me. Kairi adaya kalo ina ha. Ayeraye poju o le la. Oluwa. Oluwa poju o aye me. Oya ta soro aye me. Yes. Oya poju o aye me. Oya ta soro aye me. Oya poju o aye me. Oya ta soro aye me. Oya poju o me. Ayeraye poju o me. Oluwa poju o me. Ta soro aye me. That's your right. Oh, you want to go? That's your right. That's your right. Yes, you want to go? Put you on. Put you on. Put you on. Put you on. That's your right. Oh, you're put you on. I don't know. Put you on. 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 In Jesus, mighty name. Okuni, Allah, no one labels one. You have a benefactor behind you. This man. Benefactor are surrounding you. But clothed him also. Now, why I did not show you mercy? Talo Yamasud. Huh? Yamasud. Talunja Said. Uruko recognize. Said Masud Said. Kilo etu wa block wa etu wa jorona lo. Why did they block you? Koyemio. I may be ti o ma ni focus ki o ke ma ti pale. You have focus, you have but lek suddenly ko kan ni boss man. Disappointment. Talo wa ni di oro. Who is behind your kidney coming? Bear what's okay. Raise up your hands. And the alarm of the inner bones and the inner brick in the odia bone and the body in the yard. Every bag I bind you down. Lord, who called in the name of Jesus, Panias, I decree. Abara Yakodo, boy is dead. Oh my God. Oh my God. Alaba. Sir. So, do you want to be free today? You want to be free? Liara bazanda la bokirima. Fubali insalabaha. Bokbiowo mi soki. I raise up my hands. Ti atego e ba tin fe. As the priest blow. To ba tin fe. When it blows, ko sora re no sinu emi. Please lost yourself in the spirit. Afefe e ma fe ba. Afefe lati laon. Peace from the north. Baba yeah.
What do you know me? Yes. Masudi, as a quiet hell. I think we're today. Masudi. Yes. Sorry. Parudi la cabotabia. Rompera, you're telling about that. Yes. Glory, man. Did the bank? My chariot about 20 Bacaria. Mopasani, I decree. Nemo Ratumbe in the sky. Loria Patare, on the road. I stand. Come here. You're back, Babo. If you believe, I want your one. The hand of the other. What's your more? That died in the world. One of my weapons. He's not your one. Yes. Yes. Puria ada sabaha. Stretch forth your hands. Oh, why you battle woman? What the world stole from you? And you are wrong. Heavens. Restore it back to me. Restore it back to me. Oh, you are wrong. Yes. Yes. Restore. The man in white. Do you know each other? Who is Bey Omoleye? Omoleye. Omoleye. No. Oba. Who is Dayo? Okay. Hey! Anointing. Haja. Hey! Hey, wait. What's it? Watch up! Touch! Hey! Let your power flow. Someone be alive. Come closer, sir. I've got a good deal. The power that hey, wait. What's it? Los tabu in the power. Come closer to me. Last tap. One, two. You have a special case. You have a special case. Yes. Yes. Look down. Save me from my father's oh my God. Oh,
Bani. If you believe, say now amen. The hand that delayed you, atowa, tolowa, and the owner of the hand, under 7 days, land your jamaje, oroma biwo. Amen. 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 I saw an arrow came out. Hey. Hey, stop. Bracule. Bracule. Mabo. Bracule. Come, Mabo. Come, yes. Come. Come. Yes. Come. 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 Mabo. Mabo. Hey. Allah so great. Oh, oh, great. Oh, yes. Roses. Amara. Iyanolore. So iyanye diwata. Yes. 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 Roses. Oh. Hey! Oh! Oh! And the Kadabos! Oh! Sir! Bracole, am I correct? Yes, sir. Brasina, am I correct? Yes, sir. Are you not sinner? Yeah, I'm the one. Nobody. I'm gonna be. Hey! Only to back with Balky. Now, if you go up, on what with Bailey, I will go down. Top back with Bailey, go back down. On what Balky, fly up. On what Balky, go to the right. Top back Balky, go to the left. On what Balky, go to the right. Only can so do that not no matter the father that you rise again. Oh, did they come? You rose up one time. I want a family in silence. Block took down again. Since then, Tobacco dear Kobasi, you want to get it? A car seller. Something we just millions are the law. Millions we go. Tobacco dear. If you get to a big, to get it, a car seller. And something we have millions are law. Millions we go. Tobacco dear. If you get to a car seller, to get it. Somebody will want there. If it's money, to let four alone there. I give you four. To let four alone me. I give you one. I bossy. It will come to us. We have to buy. Four party, Nathan. If you have not spent it, to expect all. You know what? No recovery. Yes or no? Then you have to go. What's Ogoro, charm has no power over you. Bere, huh? Oh, para, what is it? What is it? To from Gole, it will work. Gole work. It will work. Hey, one side, they ran. Why are you? They embark on the journey. What paruba? They offer sacrifice. What paruba? They took all ways. What's the best? But no. Kakewe abode. Instead of things to becoming easy, it becomes worse. Baba, say I feel good, okay? You want to climb to that top? Come here. He's a letter to me. Aye, bello, okay. He's a letter to me, sir. Go along, your go. Aye, bello, okay. No, okay. Let me not see. Baby, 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 baby
me so good. Yes, God bless you. Be Oluwa ti nbe. As the Lord lives, see me wa. And his spirit lives. Gbogbo ti won lo. Everything they have used. Ti won pari. That they finished. Si bi ti omi ti n jade. Where water comes out at your backyard. Won ni ojo ti egbin ba to tan nbe. That when Noah to bo. That's where you're going to be free. So gbe mi mu jade. But I bring you out. So Olorun mi mo le mi si. Because I serve the Holy God. You ne. Today. Mo ba ogun ati ogun yen je. I destroy that child. Gbogbo ayajo won ni mo baje. All the captives is destroyed. Mo tu osule. I set you free. Nitori agbara Jesu. Your power of Jesus. Yo oruko baba. In the name of the Father. Ti ama ti ami mo. Go to back. Ah. Jesus. Ile kun ayo mi ti si. Amen. Amen. Mo fe eleri meji. I want two testifiers. Talk about gbogbo eyan lo leri ayo. Everybody having testimony here. Eri meji pere. I want just two testifiers. Ma je ka yo wa die lolas. I will give enough time tomorrow to share testimony. To share your testimony. Mama yamabo. Mama e mabo to lo not mark e mabo then eh now eri esekese onda eri esekese now testimony that si man she now testimony okay mabo why mabo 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 that si man she ni e onaru she bi oba o that si man she ni e that did the you adupa oya testimony kini to lo ase fun yin eni ko pe mi wan ba mi ra oja. Okay. Only can buy your phone, man. Supply your lodger. We tell you one. Only can buy one. Only can buy one. You must sell it. Who can buy it? Only can buy one. But you are not about to share program. That you better program buy. Who have to report? Who have to buy? I don't know. But I want to buy. I don't know. Hey, Milarico. Bali, sorry, what are you going to do? Praise the Lord. Hallelujah. Ko si owo lowo oko mi ko si lowo owo lowo mi. Bo sha se fun omo mi ni scholarship ni o sto ja mi lenu. Iya lenu la no fun omo mi ni scholarship. Eyin o lowo lowo. Mi lowo. Baba o lowo lowo. Lowo asise. Omo de mura fun admission. O de mura school. Admission bo sita. O se wa ye ko fe se ja wo fe se gbogbo e. Lese kese. Gbogbo e no fun o. Oni kino le se. Kilo le se. Nigba ti o ti to bi odun 15 nisin to ye kin joko tin ba lo sile awon omo mi ki ma jeun mi o le jeun ko mo ba fun mi lo nje bi le je bread ni mo ma nje igba ti mo ti wa lo sile ore nikan o fe se yawo mo lo ba dana mo wa gbo baba se bi obo wa ni kin mo gbo mo wa gbo mo wa mu omi yen mo wa mu omi yen ti mo ba lo ile adura ti mo ba fe gbadura ma ma huko ni mo sa wa mu omi yen mo wa mu mi o le huko mo mo n gbadura daada ojo ti a se ororo pe ka fi para ka lo wo yen o ni kankan tun kini e ba ti je si mi to ba ti rin lara mi bayi nylon bag o gbodo du legbe mi ara mi o ma se bayi mi mo wa so roro yen para mo wa lo we mo se we oruko nku mi ni mo wa lo sun losan ni mo ko ri pe nkan jade lara mi bi ejo ni mi o fi haliya kasaba e gba mi listen to me ani oro fatin be lara re aro iyamodi mo palase I decree o ye jade come out. Just like that. Mo dupe fun Olorun baba se bi oba o. O se fun mi o. Mo tun gbadura yi to tun ku ko tun ba mi se la o. Amen. God bless you. Sir. Kini to lo se fun yin? So to ko laye mi. One. Igba ta se mu gbo program yi. Ni 2010. Caterpillar mo wa. Okay. Ngba mo ti ni mo to se to re rojo wa da mi duro mo ti ri se. So mo ni lati mo gbo program yin. So obini ka so ijeri kan ni aro iko yen to ni anti won lo odo re ben won tin ka bo loju ara ben leyin igba ti ya yo kini yen loju ara won to ti bo enu ben so oni omi lasa lo nlo omi adua yen so adua ororo na ni
ti mo loko. Okay. So mo to azan ti mo ni yen ita iyo. Company ti mo ba se ita iyo nbi. Company ti mo ba se 1.3 million. So kini o da mi laamu to ba to bi ni osu kefa ti mo license yen. Kini o fe da mi laamu. Lata na mi o le ni osu te mi laaro yi. Sugbon yawo mi so fun pe mo gboro de bi aro mu adebe. A n gbon baba, awon yen se jeri. So n ki lo le fe mu mi lati ma lo se bo gugu awon le awon la se. So mo ni ma debe. Mo ba se doko ko do dupe de ngba te de ti e fowo ba mi lori yen. Ben. Ti e se ro mi. Sugbon ko tu wa se be adura te ni ta lo fe dide ta lo fe joko e ta ba ro joko. Ta la ni joko yen. O da bi e ko ba yen kankan tun bi. Oh yeah. Hey. Hey. Your healing is permanent. Amen. In the mighty name of Jesus. Amen. Your deliverance is permanent. Amen. In the mighty name of Jesus. Amen. Torina moni o se papa elezi meta ti to leyin eleyi o dola oya kire to luwa se o dola e ja fi sola ja fi sola e ja fi sola hallelujah praise the lord hallelujah instant miracle lo sele si mi mi dele ba se de mo wo eye glass so mi o yo so mi dele ti mo yo eye glass yen nkan bi esisi pa ko wo mi oju mi ni so mo a ni ki oko mi ko ba mi fe o fe with that mo de she feel every pain loju so mo wa ni aomi ti oko mi rada won se fun mi lo mi mo ko da soju so under seconds bi oju yen kon se wa relieve ni praise the lord hallelujah ogun to second ni pere mo amen jesus oluwa wa jesus kini to oluwa se fun yin praise the lord hallelujah Olorun Mustafa o bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kon bi mi le re won ne ba wo lo si je emi mi ma la si ri e wa ti mo fi sako ipala Olorun Mustafa o lo mu mi se bi oba o dupe lowo Olorun baba Mustafa se bi oba ni won logo bo gbe won ga ni gbogbo ona baba to je mi ninu aye won to sise amise yanu mo dupe fu ogun to lorun se tale mo ro pe ma wa si ibadan mo ni mi o ni send message mo fe lo jerry laarin opolopo eyan tori gege bi majamu ti mo bo lorun alaye da ogun ti olorun se ninu aye mi ogun odun mewa ti mo si ru kiri mi o le be ni kokoko so ama o suku si olorun alaye mo ni to ba se pe lotito ati ododo iwa lo ba ti mo nsin se mo ke pe ni gbogbo ogba olorun baba musafa mo fe ko se iyanu ninu aye mi o sele pe ni january ti won ni ka ma gbadura ka gbe ororo ati omi wa ka ma gbadura tori lati last year september ni mo ti bere ti ni gbo baba se bi oba eni kokon introduce mi si emi olorun lo dare mi sibe olorun se iyanu o jere ore ninu aye mi so ijo yen ton ni ka gbadura won ni ka gbadura o sele pe igba ti mo bi omo mi ti mo bi last mo bi pelu operation ni operation yen bi mo se bi won stitch ibe ni after 5 days ibe two so bo se two won tun da mi pada so hospital won ba mi stitch e pada but igba ton stitch e mo lo bi 2 weeks in hospital after then igba ti mo pada sile mo bere si ni lo gba treatment mo lo fi check up bo to di pe mo tun mo ibe yen tu I ko sha ko heal lati gba yen mo sha n gbe kiri mo n gbadura ni gbogbo ona mo ni ko lohun se yanu sugbon mo dupe lowo olorun baba Mustafa ni January igba ton ni ka ma gbadura si ororo tori mo so ni igbagbo nile mi mi o ki mu omi mi leyin omi ire owuro ohun nikan ni mo ma mu nile mi afi ti mo ba jade lokun ama ti mo ba wa le mi ki mu omi because mo so ni igbagbo nbe sugbon igba ton ni ka gbadura yen emi kan o ti e mo mo gbadura yen won ni ka fi ororo yen ka fi pa gbogbo bi to ba nduwa pelu igbagbo to daju ti mo ni mo fi ororo pa ororo yen mo fi pa ibi operation yen to ja pe ko jina lati bi 10 years 10 years so heal mo fi ororo yan mo fi pa emi ko mo ko ti heal igba to ma di jo keji jo yan jejo monday igba to ma di jo tuesday a mo lo we ni mo fa ko gbogbo bi operation yen everywhere was so dry ayi koko mo ni ori bi ala loju mi mo ni se mo lala ni abi o to lo sele since then mo sha wo mo ni olorun baba Mustafa
mi la se loyin fun ogun ti mo ti ru mi o le ba bi so mi o le ba so mi o le so fani kani olorun ni mo ba bi so I want to raise up your hands ogun to ndani kan ja the battle you are fighting alone ni oruko Jesus ogun ya wola ogun to sa ko ni perima. Your healing is from the mighty name of Jesus. Praise the Lord. Hallelujah. Ah, mutupe lowo Olorun baba wa Mustafa. Mo gbadura loruko Jesu ipe yin yo tun ma goke sini o. Amen. Ojise Olorun ni emi na. Ama mo gba ofa ni ese otun yi. Jesu. Mo sapa gbogbo yanju ti mo le gba ni mo gba. Tori akoko wa ma so ti e ama si ya lenu olorun mo wa gbadura titi ko sona okan na awon mo ajo lo so fun mi pe ah program kan ma nlo ni aro ki ma gbo program yen mo ba tunu radio tori e mo ni radio meta Jesus mo gbe kan si church mo gbe meji si le okan lo na okan lo battery ti battery ba fe ti n ba ri charge ma lo battery ti bi yen lati ma gbo mi o mi se si ya lenu olorun mo ti mo mu omi yen ni gbogbo wa mo gbo wa dejo kan mo olorun gbogbo awon imo mo ngbe ri ki lo wa de ti temi wa bi ma so pe ohun so fun bi an se ngbadura ko le mi se ngbadura ki ma so pe olorun baba se bi oba tu mi sile mo wa ni oto mo wa risi si oro jo ti mo kokko bere adura yen ala ti mo la mo ri baba ni wa ti olorun ati ni oba ti agodo pe je iro ti mo ba paro olorun ri mi be ni baba yoju si mi loju orun won se deliverance fun mi bi ti mo le bayi imo bi ti mo wa mo mo se wa dide mo wa wo kasun ni pe to ogun aye ti se ipe amo lati le baba re logun yi ti wa o Jesus oro yen ya mi lenu mo wa ni lero kan pe ma lo si Ibadan mo gba ti mo wa ri poster mo wa ri ah baba to se deliver fi loju orun le mo gbudo de bi so ti so eri mi ni owo to se ko ni gbere mo e mo ko fun yin ni agbara e ko fun emi mo ma sarava su bi ba catch, receive, manating in the mighty name of Jesus. Thank you, Jesus. Oh Lord, receive your bow, Mosheba. Oh Lord, receive your bow, Mosheba. Mosheba, don't leave it on God to run. One fioko, see your back alone. There's a battle in a man's neck. Yeah, oko. Rope. Come on, focus here, Lord. If they put rope on your neck, what did they want? Who is this man? Ankara mo wo lorun baba. I seen Ankara. Ankara mo wo lorun. Ankara po nbi o. Ankara ti so e. O da be ko lagbada lara o. Ah, what is this man? Adesoye. Something like Adesoye. Who is Adesoye here? Ounu. Huh? Where is he? Ankara lo won to to. Ma gbe won bo. Jesu ja. Saka saka mi. Oku o so ni dalaye ejere iye biye lo fi ra mi pada Jesu ja o Jesu ja seke seke mi oku o so mi dalaye ejere iye biye lo fi ra mi pada ora olorun se bi oba wo lo bi yero o mi ye Amen. Amen. Everybody raise up your hands. I decree. Gbogbo ogun lati ile bi ta ti bi o. From where you came from. Loruko Jesu. O ya pada saye. Jesu. Wobi. Look here. Ni ola. Hello. En to ba ti mo pe oro ma kan to ma kan. Anybody that you know that anything bad happens. E ma pe raye bo. Bring him or her down. To ba ti mo pe toro ba kan. That if bad comes to him. O ma kan. It will meet you as well. Make sure pe owo de bi. Make sure you bring him or her here. Baba kile bi se won. Baba, what have you done today? Ti won ni ku lo kan. Come on. Ah. We serve a salvation God. Can I get a bottle of water? One bottle of water.
Yes, you know. Ẹ̀pọ̀ méjì ni. Ẹni kan ló tún mọ̀. Adéṣọjí. Adéṣọyè. Adéṣọjí Adéṣọ. Ẹ̀yin méjì dẹ̀ lọ pa. What are you using? Okay. Who is Agbola? Who is Agbola here? Are you Agbola? Okay. Agbola. Good. I see. Yẹ ká méjì mọ̀ bọ̀. I'm serving the God of miracle. I know, yes, I know. I'm serving the God of miracle. I know, yes, I know. I'm serving the God of miracle. I know, yes, I know. I'm serving the God of miracle. I know, yes, I know. Fire ni mo passe. I command that arrow. Ni oruko Jesu. Oye jade. Ogun stroke is seloni. O seloni. Ogun yen se. Atu yin sile. Work yoku. Because eye. Wa de ro se Oluwa. Jesus Oluwa wa. Jesus mighty name. Elomeri wa. Go bring your testimony. Talerican. Who is the next to testify? Talerican. Who is the next to testify? Be Oluwa ti nbe ti e wa. Na wa ju Oluwa ti e mi duro. Loruko Jesus. O ya gba iya na ora. Jesus. Be glory. We dance like a vida. When the spirit of the Lord is upon my soul, I will dance like a beater. I will dance, I will dance, I will dance like a beater. I will dance, I will dance, I will dance like a beater. Oh, that no, oh, yeah, baba, nigga, see, mori, bashiko. Hey, baba, nigga, see, mori, bashiko. Baba ni gba ti mo ri be so to mo wa so pe ope lo ye ki lo wu o baba ni gba ti mo ri be so to baba ni gba ti mo ri be so to e baba ni gba ti mo ri be so to mo wa so pe ope lo ye tori wi ko oro ota ni ki wo ti di gba pe hey. Oni baba, Olorun mi ni o faye sile o. Ero ota lori re ti da sofo. Mo wa so pe ope. Waruwo Olorun oke. Baba ni gba ti mo ri be so to. Eh baba ni gba ti mo ri be so to. Eh baba ni gba ti mo ri be so to. Mo wa so pe ope lo ye. Oga oruko so pa mi na o. To mu mi mi do to pa mi na rin ayo se. Alade ewura ni awi boye o asoro ba ta se o ti e lejo ijo pa la run to so mo ro iwo oluwa ninu mo ye ni bo se wa duko ore alade ewura ni awi boye o asoro ba ta se e to wa wa ju e wa fowo ki e ku wa ni alai bo re ku lo lo na je jo alai bo re kuro lona oni ala ihore kuro lona jeje ala kuro lona jeje o ba na osu yi osu bibi hey osu yi osu bibi hey osu ti wo ma mu ka kuro re mi je osu yi osu Oh, oya ta lo lo le togo togo emi na le togo togo emi na le togo
ẹni tó lọ lójókòó tó bọ̀. Èmi lọ lójókòó tó bọ̀. Amen. Amen. Ní ọ̀la. Tomorrow. Tó bá ti mọ̀ pé tí ọ̀rọ̀ bá kàn ó lè kàn. If you know that if anything happens to him, it's going to happen to you as well. Make sure pé o mú un débi. Make sure you bring such person back to his place. Ikeji. Ẹyin tẹ́ ń wojú Olúwa. Those seeking God. Mọ̀ fi program yìí ṣeré. Please don't joke with this program. Ṣẹ́gun mi yàtọ̀ lọ́yẹ lẹ́nu. Mọ̀ fi program yìí ṣeré. Please don't joke with this program. Oṣù Májẹ̀mú lele. It's a month of covenant. Ẹni bá wojú Olúwa tó bá lè wá sí program ilé yìí o. If you see God for the fruit of the womb and you can come to this program. Nípa ti padà wá. When I come back here. Báyọ̀ ló ti máa gbé pàdé mi. You will miss me with swollen tummy. Covenant ni. It's a covenant. I was born May 27. I've been in May 27. My brother is here May 27 too. Ẹgbẹ́ wọn náà ń bẹ́ẹ̀ bí May 27. My junior brother and the third one. The kẹta náà bá kan náà. That followed us. May 27 was also born in. Happy birthday in advance. May 27. Is a covenant. O jẹ oṣù Májẹ̀mú. So, ọ̀wàmbí ọ̀wọ́jú olú afọ́. You are here, you are seeking God for the fruit of the womb. Gbàgbé o ti lóyún. Forget about it, you have conceived. Amen. O ti lóyún. You have conceived. This is the covenant month. Eléyìí ni oṣù Májẹ̀mú. Lórúkọ Jésù. In the name of Jesus. Ayé rà fọ. Your life of the best. Jésù. Ìtàn rẹ̀ ayé padà. Story with Jesus. Mo sọ fún yín pé 6:30. Lágbo mẹ́fà bọ̀ péré. Me and the waste time. I know they do what? I know the waste time. Èmi ò kí ń fi àkókò ṣòfò. 6:30. Lágbo mẹ́fà bọ̀. Àjọṣà déun nìyẹn. That we had agreement upon. Mo ń sori ọ̀fẹ́. I'm gonna share the grace. I'm going. Mọ̀dé mọ̀kíní kájà yìí. I know one thing for sure. Kàlábù iná gbọ́lé àbánú gidi kùnà pàdé nà. Gbogbo ẹni bá ní kọ ọmọ rírì ẹgbà. Anyone that says you don't have testimony. Before the end of this revival. Kí ìpàdé yìí tó parí. Ó máa fàyè sílẹ̀. Àmì Jésù. Ọlá máa lé. Tomorrow will be tall. Mo sọ fún yín pé the first day is introduction. Àkọ́kọ́ bí pé mọ̀ mi mọ̀. Dọ́kẹ̀yì ìṣojú bẹ̀rẹ̀. Ó dẹ̀ máa le gan. It's gonna be hot. Má fi sàwádà. Don't joke with Ma it. Má fi ṣeré. Don't play with it. Ẹ sọ fún àwọn èèyàn. Tell people. Kò burú tó bá mẹ́yàn mẹ́wàá níbi lọ́la. If you bring them without here, it's not bad. Bẹ́ẹ̀ni. Yes. Ẹ sọ fún wọn. Tell them. Wẹ́n ní tòótọ́. That truly. Ọlọ́run bẹ síbẹ̀. God resists. Lórúkọ Jésù. In the name of Jesus. Ọ̀rẹ́ adayọ̀ lórí. Tó bá di àárọ̀ Wednesday. Then on Wednesday morning. Mo ní bìkan tí mo fẹ́ ṣe prayer for àwọn kan. There's a place I want to pray for some people. And there are just 500 èèyàn. 500 people. Bẹ́ẹ̀ni. 500. 500 people. Ọlá. Tomorrow. A máa kóra wa. We're going to go there. A wa lọ síbẹ̀ ní àárọ̀ Wednesday. We're going to go there on Wednesday morning. Máa ṣe prayer for àwọn 500 èèyàn. I'm going to pray for 500 people. Máa tẹ̀ wọlé gbogbo wọn. And I'm going to lay hands on all of them. Máa tẹ̀ counseling fún wọn. And I'm going to counsel them. Lẹ́yìn ọjọ́ Wednesday. After Wednesday. Maybe Friday. We are today Friday. O tó máa ṣe lọ. It's going to happen. Lórúkọ Jésù wa ní àlùbá. In the name of Jesus, you obtain mercy. Àwọn nǹkan tí mi ṣe rí nìyẹn. These are the things I've not done before. I know they do counseling. In Crusade, I don't do counseling. Ẹ bẹ̀rẹ̀ laser. Ask them at leisure. Almost 200,000 yen. People as multitude of people. Me is a council of yen man. I did not cast 5 people. No gbo mo so. At gbo mo so. Almost 200,000 yen. About 200,000 people. So I is a council. I don't do counseling at all. Ne crusade. Mo wa sise ni. Crusade. I come here to work. So ban. But ni Abuja mbi. In Abuja. Mo ma se counseling. I'm going to do counseling. Lorukọ Jesu wari anu. You will obtain mercy in Jesus name. Power. Stretch forth your hands. Lorukọ Jesu ba meje. God name of Jesus seven times. With zeal, Oluwa, Lord, emi re, I am here. Sanu, man. Have mercy on me. Where to go? Pray and your righteous. Your righteous. Your righteous. Help me, my man. Oluwa, Sanu for me. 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 Oluwa, but you are not Sanu for me. I change it not. Ni asale. Tonight. Omi ole toni. The water will not but be enough. But I'm going to give Oluwa this information. Please, I want to take a pack. But why make sure for me equipment? Make sure your bottle water is three. Why they can some 3 meter? And you write some 3 into the 3. La, oh, la. Tomorrow morning, die can show me away. Put one in your bottle water. Put warm. Warm. Away. Bath with it. Ni ale ola. Tomorrow. Wa wake. Do the same thing. Ni aro tola. Next tomorrow. Wa wake. You do the same thing as well. Oluwa so fun mi. God told me that. Opolopo wa nbi. Many people are here. Ti amele wa lara won. That the mark of their house is there. Ki o je ko won ri Abuja. And they don't have. Oluwa lo fe pare. God wants to wipe it off. Power. Stretch your hands. Ba Olorun soro. Talk to God. General. Let me obtain mercy. Want to go. Pray. Go.